Ó wù mí láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ mi ò kábàámọ̀ wípé mo jà fún ìran Yorùbá. Olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ yìí. Ajìjàǹgbara ni olóyè Sunday Igboho Adéyẹmọ, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Igboho Òòṣà ó baba Dami. Ó ti sọ̀rọ̀ yìí wípé ó wu òun láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ orílẹ̀-èdè abínibí òun láti òkè òkun, tí òun ó sì máa ṣiṣẹ́ òun lọ pẹ̀lú ìrọ̀rùn. Sunday Igboho sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe lórí ìtàkùn ayélujára. Igboho sọ wípé mi ò ṣe nǹkan kan báyìí ní Germany tí mo wà, mo kàn jókòó ti àwọn mọ̀lẹ́bí mi ni títí Ọlọ́run yóò fi ṣínà fún mi. Mi ò ṣe nǹkan kan báyìí ní orílẹ̀-èdè Germany, àwọn mọ̀lẹ́bí mi ni mò ń wò lójú títí Ọlọ́run yóò fi ọ̀nà hàn mí tí yóò sì ṣínà fún mi. Ilẹ̀ Yorùbá ni káràkátà mi wà, mọ́tò ni mò ń tà láti bí ọdún 1996. Mo ní ìgbàgbọ́ pé bí Ọlọ́run bá ṣe tán tó fẹ́ mú mi wọlé, yóò mú mi wọlé, yóò sì ṣààbò bò mí, bẹ́ẹ̀ ni ààbò rẹ̀ yóò nípọn lórí mi. Igboho tẹ̀síwájú wípé àmọ́ òun ò kábàámọ̀ wípé òun dìde fún ìran Yorùbá. Olóyè Sunday Igboho ó ní iwájú ni èrò òun wà, bẹ́ẹ̀ sì ni kò sí nìkan tó mi ọkàn òun. Ó ní ètò ìsìnkú ìyá òun ló wà ní iwájú òun báyìí. Mo máa sìnkú ìyá mi láìpẹ́ yìí. Mo sì ń rọ gbogbo ọmọ Yorùbá wípé kí n ó gbárùkù tì mí tí n bá ń sìnkú ìyá mi tán. Tó bí wọ́n bá fẹ́, mo lè dúró sí orílẹ̀-èdè Nàìjíríà. Bí wọn ò bá sì fẹ́, máa padà sí orílẹ̀-èdè Germany, èmi àti àwọn mọ̀lẹ́bí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹlẹ́yẹ kò síwájú ìyá mi lọ. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n rọ̀gbà yí mi ká nígbà tí mo bá ń sìnkú ìyá mi ọ̀hún. Òkú ìyá mi sì wà ní mọ́ṣúárì báyìí. Di àkókò yìí tí mo bá ti bo ìyá mi mọ́lẹ̀ tán àbùṣebùṣe, tí wọ́n bá dẹ̀ fẹ́ kí n dúró, mo lè dúró. Bí wọn ò bá sì fẹ́, máa padà sí Germany. Mo rọ gbogbo ìran Yorùbá láti fọwọ́sowọ́pọ̀ bí irú àsìkò yìí kí ìṣọ̀kan àti ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò kó lè dúró re. A ní láti wá nǹkan ṣe sí ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa wọn ò rí oko lọ mọ́, bẹ́ẹ̀ ni ọkàn wọn ò balẹ̀ ní ibi tí wọ́n ti ń ṣiṣẹ́. Mo fẹ́ kí oníkálukú rántí wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó ṣe pàtàkì púpọ̀. Lórí dúkìá mi tí wọ́n bàjẹ́ ní ìlú Ìbàdàn, mo fi gbogbo rẹ̀ kalẹ̀ fún Ọlọ́run. Olóyè Sunday Igboho ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní nígbà tí òun ń bọ̀ wá sílé ayé, òun ò mú ohunkóhun lọ́wọ́, bẹ́ẹ̀ sì ni òun ò ní mú ohunkóhun padà lọ. Ó ní àwọn ènìyàn tí wọ́n pa nínú ilé òun, ẹ̀mí wọn ju dúkìá lọ. Ó ní wọ́n pa ọ̀kan lára ẹni tí òun fi ń ṣe ẹ̀gbọ́n àti ẹnìkan. Gbogbo ẹ̀mí àwọn ènìyàn wọ̀nyí ó ju dúkìá lọ. Ìjà tí à ń jà yìí pé kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, làwọn ènìyàn kan ni wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sí, tí wọ́n sì rò wípé àṣẹ ohun tó dáa. Ọlọ́run ọba nìkan ló lè gbìjà ni. Igboho ló ń ṣàlàyé bẹ́ẹ̀. Sunday Igboho ó wá gbé òṣùbàràbàǹdò fún olóyè ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé ó ń ṣe gudugudu méjì òun yàyà mẹ́fà. Ó ní báyìí ọmọ Yorùbá ni ọ̀gá ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ni ọ̀gá pátápátá fún àwọn àjọ tó ń rí sí wọléwọ̀de àwọn àjòjì. Ọ̀pọ̀ ipò pàtàkì ní ìran Yorùbá ti dìmú báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ipò kan tó kù tí Yorùbá ò tí ì dìmú rí ni ipò àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn DSS. Mo sì ti ní ìgbàgbọ́ wípé ààrẹ Tinubu yóò ṣe gudugudu méje, yóò sì ṣiṣẹ́ débẹ̀. Kí Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí Tinubu kó gùn fún wa. Àmọ́ mo fẹ́ kí Tinubu kó fi ọ̀rọ̀ Yorùbá sọ́kàn gidigidi. Ó wù mí láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ mi ò kábàámọ̀ wípé mo jà fún ìran Yorùbá. Olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá subscribe, tẹ̀mí dá ilé rárá, ẹ bá subscribe.